Eyin Asofin yi Iresi are to ni ka ipin faraalu da to ba ronu loju abile lere lawon agbawi biyan ba si bere eto e lowo awon to fe toju eyan mebo ko buru rara se be ti ri video kan to nlo lori ayelujara bayi ibi ti asofin kan dekeri anemiro to nsoju esako federal constituency nipinle edo to tin safihan apo resi repete ti won ja kale o se ni are bola tinubu lo ni ka won gege bi asofin ka won pin fa won eyan kun ta won soju fun ki won fi se odun krisimesi to koja yi video yi la ri a ori resi oni kongo kan bo ti wo ko kere mo abi ta lara alu tori resi na gba ko wa wi o ibi to ti je pe bi ko ba ja anemiro to se video to fi kede ni ko sara alu ti e ba mo pe are ni ki won pin resi kankan on to do ba de o tun rita mo ni ibajo ṣugbọn video naa fìdí ẹ múlẹ pé ó kéré tán asòfin kọọkan láǹfààní sí tirẹlà rẹ sì méjì láti pín fáwọn èèyàn agbègbè tó ń ṣojú fún ó ti wá jẹ tá ò rí nǹkan kan ńlá ò lè sọ kì í ṣe ìrẹsì nìkan pàápàá bá a ṣe gbọ àwọn èèlò míì tí yóò mọ dúndùn ó tún wà níbẹ pẹlú tí wọn ní káwọn aṣojú yìí pín a ò wá rómìnira a ò rẹjẹ nígbà tí wọn yóò sì wí àwíjàre tí wọn ń kọ àwọn asòfin kan sọ pé àwọn ò tí ì rí ìrẹsì náà gbà rárá wọn ní iléeṣẹ ètò ẹgbìn ló ń pínpínpín ìrẹsì ọhún kì í ṣe sọdọ tàwọn ọtọ ni wọn sọ pé kì í ṣe owó làwọn gbà fún ìrẹsì wọn ní 100 million táwọn èèyàn ń sọ yẹn kò dọdọ àwọn ohun wọn ní ìrẹsì làárẹ ṣètò ẹ owó kọ ọwù èyí tó wù kò jẹ níbẹ tẹ gbà ẹyin aṣojú ṣòfin yìí kí ló dé tẹ ẹ pin fáwọn èèyàn lásìkò kí wọn rí ohun fi ṣọdún káwọn náà ti rí àǹfààní kan jẹ látọdọ ìjọba ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn olóṣèlú máa ń jókòó lé nǹkan báwọn yìí mọ́lẹ̀ tí wọn kò ní jẹ́ kó jáde síta gbangba bí wọ́n bá ní kí wọ́n pin ṣe bí èèyàn ló kó ìrẹsì tí wọ́n ní kó pín fáwọn èèyàn agbègbè ẹ̀ lásìkò kòró tó kó o pamọ́ sílé kò jẹ́ kí wọ́n mọ̀ ibi tí yóò ti ẹ̀tẹ̀ wọ́n lọ́wọ́ ìgbà tó fẹ́ ṣọjọ́ òbí ló kó palíétìfù kòrónà jáde orí àwọn tó yẹ kó fún ó ti jẹ́ kó gbàgbé pé àkọọ́lẹ̀ wà lára àpò ìrẹsì náà asòfin èkó yìí pín in fọ́jọ́ òbí ẹ̀ tán kó tó ṣe làákàyè pé ọ̀ràn lòún dá ṣe ẹ̀ tún rántí ọ̀pọ̀ ìrẹsì àgbàdo àtẹ̀wà tó bàjẹ́ láwọn ìpínlẹ̀ kan lásìkò kòrónà náà tí wọ́n ní kí wọ́n pín fáráàlú táwọn kan sì di mọ́lé tí ọ̀pọ̀ oúnjẹ náà sì bàjẹ́ ó bàjẹ́ pátápátá tó jẹ́ wọ́n dànù gbẹ̀yìn ni ìwà kàkà kí ń bu ọmọ abúlé lèyí ni àbí tọkànjú à ìwà àkà ìwà ọ̀dájú àti tìmọ́tara ẹni nìkan ni oúnjẹ tí wọ́n ní kẹ́ ẹ pín fún kérésì tí ò dọ́wọ́ aráàlú owó aráàlú ni wọ́n fi ràá ẹ̀tọ́ aráàlú ni kì í ṣe pé ẹ ṣe wọ́n lóore tẹ́nìkan òrírí tẹ́ ẹ bá pín fún wọn ọjọ́ wo làwọn èèyàn orílẹ̀-èdè yìí tí wọ́n láǹfààní sí nǹkan bí èyí láti pín fáwọn èèyàn yòókù ọjọ́ wo ni wọn yóò tó yíwà padà ná láti wọ́ọ̀dù dé ìbílẹ̀ dé tìpínlẹ̀ àti tìjọba àpapọ̀ èèyàn díẹ̀ péré ní ṣe nọ́mà bí èyí tí asòfin tó ṣe fídíò yìí ṣe àkọ́kọ́ ná òun jẹ́ ká yé mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ wà nílẹ̀ fáráàlú ó sì ṣe é ṣe kó pín tiẹ̀ nígbà tó ti sọ jáde ṣùgbọ́n àwọn tí kò tiẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀ ló pọ̀ jù nínú wọn wọn á pa mẹ́rin ni bí wọ́n bá ti rí nǹkan gbà wọ́n wá kóore ilé tiwọn nìkan bí wọ́n ti ń dá a jẹ làwọn míì yóò máa bùtà níbẹ̀ àfẹ̀mí bayé wọn jẹ́ pátá wọn kì í rántí pé títán náà ni yóò padà gbẹ̀yìn rẹ̀ bó ti wù kó pọ̀ tó ohun tó ń bi ni yóò sì tún padà bí wọ́n dandan lọ́jọ́ kan èyí tá a rí yìí ẹ̀yin ara ilé ìgbìmọ̀ asòfin ẹ jẹ́ kó tó àwọn èèyàn agbègbè tẹ̀ ń ṣojú fún lọ́wọ́ bó ti wù kó bémbé tó ẹ̀tọ́ wọn ni ẹ fún wọn ẹ má jojú mẹ́ran ààrẹ tó ní kẹ́ ẹ fún wọn ó nígbàgbọ́ nínú yín ló ṣe kó o lé yín lọ́wọ́ ẹ má torí ìrẹsì dẹni àbùkù bẹ́ ẹ kúrò nílé ìgbìmọ̀ tán ẹ ó padà darí sílé lọ́dọ̀ àwọn èèyàn yín ni o iléeṣẹ́ ààrẹ náà tó sì kó nǹkan wọ̀nyí fáwọn aṣojú tẹ́ ẹ bá tún fẹ́ fún wọn nírú ẹ̀ nígbà míì ẹ máa kéde ẹ̀ káràlú máa gbọ́ ẹ sọ iye ohun tẹ́ ẹ fẹ́ fún wọn àtohun tó jẹ́ gan kí gbogbo ayé ó gbọ́ bí kò bá wá sí fídíò ẹnìkan ṣoṣo nínú wọn tó ṣàfihàn èyí ta ni yóò mọ bó ṣe ń lọ ṣùgbọ́n kò wá tí ì pẹ́jù láti pín yíká o ẹ̀yin èèyàn tí ìrẹsì mẹ̀kúnù wà lọ́wọ́ yín kò sọ́jọ́ tá a jí tá a jẹun bí ò bàbá kérésì mọ́ ó bá oúnjẹ ojúmọ́ ẹ pin kí wọ́n rí oúnjẹ àní tá a bá fẹ́ kí nàìjíríà yìí kúrò nílùú tó wà fantastically corrupt bí david cameron ṣe pè wá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ti ibi nǹkan kéékèèké jẹ́ olóòótọ́ ẹni wọ́n kó rẹ̀ sì fún tó jókòó tẹ̀ mọ́lẹ̀
daju daju ni won ko wo fun oni dodo wa ba se reti iresi are latodo eyin asojumo yi be la nro gugu eni to ba njoko le nkan pe eyan mole e ti won ye se be baba yo mu yin obo orun bo ti yo mu yin lojo kun ati pe ori mekunu to njiya soro o se ah o mu ni ki ajumo na wa lo lojo to ba ye oluwa lati mu